Ẹ kú dédé ìwòyí, ẹ káàbọ̀ sí yàrá ìkẹ́kọ̀ọ́ lónìí. Olólùfẹ́ yín Ọmọ́rìnsínúọlá Àjàgbé ti dé yàrá ìkẹ́kọ̀ọ́ lónìí. Ẹ ṣeun gbogbo ẹ̀yin tí ẹ ń bá mi ká lọ, tí ẹ sì ń fọkàn bá ìtàn ọ̀rẹ́ kò ya ọ̀rẹ́ ọmọ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n ya láìgbọràn sí àwọn òbí wọn lọ́rùn. Lónìí mo fẹ́ tẹ̀síwájú nínú ìtàn náà. Ìtàn náà kò tíì parí, ṣùgbọ́n mo mọ̀ pé ẹ ó ní sùúrù láti débi tí ìtàn náà tí a ó fẹnu rẹ̀ jóná sí. Fún ti tòní, ọ̀pọ̀ ìgbà ni Akínwándé máa ń kìlọ̀ fún ọmọ rẹ̀ wípé kí ó máa ṣe gbogbo nǹkan ní ìwọ̀ntúnwọ̀nsì. Bákan náà, Ìyàndá a máa kìlọ̀ fọ́mọ rẹ̀, ṣùgbọ́n kàkà kí àwọn ọmọ wọ̀nyí gbọ́ràn, tinú wọn òun ni wọ́n ń ṣe. Akínwándé, bàbá Adépò, ó jẹ́ ẹnìkan tí ó ń dá àjọ. A máa gba àjọ nítorí wípé tí nǹkan bá fẹ́ sáfẹ́rẹ́, àjọ wọ̀nyí ó jẹ́ ọ̀kan lára ọ̀nà ìrànlẹ́nilọ́wọ́ nínú àṣà Yorùbá. Ní àsìkò kan nígbà tí wọ́n ń dá àjọ yìí, ní àsìkò tí ìṣẹ̀lẹ̀ tí mo fẹ́ sọ fún wa yìí tó ṣẹlẹ̀, nígbà tí wọ́n ń dá àjọ, ẹni tí ó fẹ́ kó àjọ ní àsìkò náà, nígbà tó rí i pé owó náà kò tètè fẹnu kò, ó ránṣẹ́ sí Akínwándé pé ìwọ̀nba ní tó bá wà nílẹ̀ kí ó fi ránṣẹ́ nítorí pé òun nílò rẹ̀. Akínwándé rán Dépò ọmọ rẹ̀ pé kó lọ kó ìwọ̀nba owó náà fún ẹni tí ó ní. Ṣùgbọ́n kí ó tó máa lọ, bàbá rẹ̀ kìlọ̀ fún pé Dépò, ibi tí mo rán ẹ ni kí o kọjú sí. Ṣùgbọ́n o, kàkà kí Dépò gbọ́ràn sí bàbá rẹ̀ lẹ́nu, tinú rẹ̀ ló ṣe. Ó jáde nílé, nígbà tó dọ́nà, ó gbalé ọ̀rẹ́ rẹ̀ lọ. Nígbà tó débẹ̀, ó sọ fún ọ̀rẹ́ rẹ̀ wípé Gbèmí, jẹ́ ká lọ gun kẹ̀kẹ́. Gbèmí dáhùn wípé mi ò lọ lónìí nítorí pé kò sówó lọ́wọ́ mi. Dépò fi ọkàn Gbèmí balẹ̀ wípé kó má ṣe yọnu, owó wà lọ́wọ́ òun.